Friday yìí ṣègbè mọ́ gbóhùn mi, àyájọ́ ọjọ́ bí rẹ̀ lè rí jẹ́. Ifá ọjọ́ ìbí rẹ̀ gan lè rí jẹ́. Happy birthday to you jàre. Abba bóyá mo gbọ́ ìtọ́jọ́ ìfúdé. Ìtọ́jọ́ ìfúdé. Èsè ìdè Friday àdìgò. Ìtọ́jọ́ ìfúdé. Èsè ìdè máa gbó ẹnu mi. Ilé ọmọ lọ́jọ́ ìbí. Ọ̀tẹ̀ sẹ́kọ̀ọ́ lè fi ṣálábí ọ. Ẹni gangan lọ́jọ́ ìbí rẹ̀. Àdìgbò ọmọ wọn nínú ẹ̀dọ́. Today is your birthday. Bóyá máa dá gòdògòjò bó ti fẹ́. Ọjọ́ bí rẹ̀ ló máa ní èyí wá jẹ́. O lè má gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àdìgbò ṣáàmà gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Because ọjọ́ bí rẹ̀ lè ní wá jẹ́. Má gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ọlọ́jọ́ ìbí o. It's a joyful day. A joyful day. It's a joyful day. It's a day. Friday, àdìgbò. It's a joyful day. Ọlọ́lá tí mo bá ròde mọ́ gbóhùn mi. Èsè ìgbé mo bá ròde. Àdìgún ọmọ wọn nílùú Ẹdó. Ìbàdàn ṣá kí o dàgbà sí. Ọmọ wọn ní Ìbàdàn nílò Ìyọ̀lé. Àjẹgbí jẹ̀kára ń ṣùgbọ́n nìkan. Ọmọ àfi karambọ́ọ̀rì mu. Ẹ̀yin la gbọ́ sàmọ́ Mùsà. Agbọ́yàmọ́yà lẹ́yìn jẹ́. Ìgbésàdì ìlú Àjàyí. Ìlú Òjò ìbíkúnlé. Ológbòdò kẹ̀rìírí. Ọdún tó mú ọdún rẹ̀ ní èsè gbé. Ọdún yìí ọdún ayọ̀ ni. Wàṣọ pọ̀lọpọ̀ dún láyé. Òde ní fọdún eléyìí ṣàṣemọ́. Èsè gbé ìtẹ̀síwájú jẹ́ tirẹ̀. Àlùbáríkà jẹ́ tirẹ̀. Ìtẹ̀síwájà jẹ́ tirẹ̀. Friday àlùbáríkà jẹ́ tirẹ̀. Àdìgún kò túbọ̀ dàgbà àdúgbò. Kó má fọdún èyí ṣàṣemọ́. Joyful day. It's a joyful day. It's a joyful day. Èsè ìgbé Friday àdìgò. It's a joyful day. Ọmọ ọlọ́jọ́ bí ṣòde gbòmí. Yọ pàtàkì ló ní kí ọ. Àtọ́ba tẹ̀lé mi lọ láàmúlé. Wọ́n lọ́jọ́ bí rẹ̀ lè rí jẹ́. Bísí wọ́n ní kó túbọ̀ dàgbà dáadáa. Àdìgún wọ́n ní kó má gbọ́dọ̀ èyí ṣàlùmọ́. Wọ́n pé wájú lọ́gbà ibi tí ń ré sí. Àdìgún wájú náà ni wọ́n á lọ. Ọmọ ọlọ́jọ́ ìbí yé ní happy birthday, happy birthday, happy birthday. Àdìgún mọ́ fún happy birthday, happy birthday, happy birthday. Ọmọ onílẹ̀ tó ẹ̀dọ́ láti bí ọwọ́ ìgbàgbé happy birthday. Lórí sábà lọ fẹ́ fi ṣe happy birthday. It's all about you. Kò túbọ̀ dàgbà gbọ́dọ̀ ìbẹ̀rù ọmọ lórí happy birthday. Atọ́ba tẹ̀lé kí n bọ́ kí ọkùnrin lọ́la fún ni wọ́n lọ́jọ́ péré gangan lè rí jẹ́.